doze, não. Legacy, gongo. Que é legacy, gongo. Por amor de lá de Coel. Tô bem sapa, pego um nó lega. A palavra do meni vem aí. E a boa pessoa que é colega. É ilumbra do pó. É uma coisa pra morder. Como de ano, quando a babo de new. A mamma de new, quando a babo do lá. Ogua um timão, um vino. Olá, de wagyu. Oh, muere, oh. A pro coro, mino. É bola, ni levão. Oh, muere, oh. Legacy, não, de oh. Eu não sei se você está com o meu irmão.
compreende quando uma pia é de tuba para tudo tuba wa proud of your friendship and relationship with your friend careless about the saying of anybody and yet it no get shit to worry me go o worry me and me ni gbagbe wo again o se nkan yen pelu awon ti won jo put ijoko yi together. On deserve what we did to the Lord, she won. Along with the good return, no. In that trial, that is she will be. Allah, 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 and it's a little bit of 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 a o Granny Kelly to one so far, vegetable combined. She would discourage you. Don't encourage you to repay any time in Ali. If you want so long, I want your money when the Ali was all named. You just pray, oh, dear, I will lay you. Oh, near anybody. To repay, go to live with oh, dear, I will let go of you, right? I'm going to go to the house. But the way or you have to see me better. How come I do the way of me to do it? Who am I? You don't have to pay a part. I don't want to do it. I want to man, don't need you to pay. Go back there. I go, ma'am. You need to talk to you, baby. If I have a machine, you need to go. I don't want to. I want to want to the way. We're going there to catch fun. I don't know what. You want to go well. Attend to you, Miss Sulu. At you what? Attention, the power of the way was in my work. Attention, when you do the ship, if any woman or vision will win, because opportunity that we will need to be closer to me. Because in my time, I don't know me, so. She will come in your bathroom, our new and funny, no. Tea, I will teach you. I don't think that they will do my pity, to my pity again, get to me. But if you are not here, but the truth of it, me. But be okay, that is so. I took a follow on the way. If you want me by, what you want to do, Milan? Not in the world. Ordinarily, it's a damage of the beginning of last year, 2016. We were on the left hand, right hand center, we won't give away. What are we doing? Your 60 is coming. A lot of people want to press me, want to tell me, no. What is she or she? She killed her 16th. I never said to anybody one similar thing. I never said to them, we are not doing anything. I just keep silent and I keep mum. And the series in Hong Kong, to me, keep silent and mum is. Me, but woman, but with him, what is that birthday? The last birthday we celebrate was my 40th birthday, 20 years ago. Last year, by him. I want our fans, our man put birthday together, come and celebrate for me. Even at very many points of the time, you ever expect a go. If by me, what? If you are away, that's a good cashew, I go, that's fine. If by me, what? That's the church, the single thing is a baby, Timmy, you go to the baby, you're danger. You're too bad, danger, Matty. To the one you told myself, when I did danger. Oh, Nitelli, Titi, when you have been buying. Because somebody also for me, I tend to value the GBT.
emi o ni pe nibi ti do fe lu mi to ba wa lo ni lati church wa ni de ni nibi ni o ni ni nibi ai whatever to don ba fun yan lori ofe olo nkan kan ni pe to ba le invite se no system ni bi yan wa to ba ni lati church awon lo ti wa won se soji nkan wa jade nbe ma pe ba oluse wa ni oro ti ni lo jade ki no ni ka se won la ma ra so pa mefa won la ma ra ki gbogbo ti o ba fun to ba wa lowo e to ba ko mo njo lowo iye kon ni ebo ruru be gbogbo ti won fe mu pe yen ni buruku e moment o ba ti to ba ko ti ru ebo yen iyen ti rekete ni yen o tun di ba ni ko sha si ko yen ni tun ma se le ala ku ko ni se lori wa tori ma ko lori mi mo ran ta ni jo lori mi o to ba deja tori ti le so muslim ni mi raye ti iku ma fi kole kun yan bayi eyo ni mo aye ta wa yi ala un ti gbogbo an pe ta ba wo alohun dada fari fun ko bra kan ta bu ni o na mi hari fun ni wa pe fa ye ta ba wo alohun dada take ala un ni ka wa o ka mo ka to sin ntori pe iwo to ba mo olohun o le sin. Very many people don't lose the church. How many lost the church? Okay, you better look at your style. Come on, come on. I want come on, mom. Glory, money, money. You know, you call me money. You want it, you know. Can you show me money? Can you roll over? Can you show me money? Can you buy my ear? Tell your Lord about Rahman and Rahim. I want to promise you one. He get up poor in the ayee. He get up poor in the ayee. What is? I never want to show you Rahman. Olorun a se ramo fun wa ramo aye yi won fun wa ni gbogbo dada aye to ba ti tele la ton Olorun ki la won lana Olorun o ba ti yanje o lo se nduku o le to ni to na fun o binu e mi sare lo so bi je wa mi sare li mo si mi sare ene ti ton lo ba se dede baba gbe wa o lo bi o ba lo trucker aye lo aye ji lo na ibi lo pe ti sare Oh, that's a rabble story. Lamas, the rabbits of his called the body motto here. If not, then I will. Definitely, you might tell. What will you shake here? What is the law? What is my signing up? In the worst delay, it was a pay. Come out of the motto, look at the line. Come on, keke look at the line. Keke bicycle, not even motorcycle. Keke bicycle, the girl, not any. Walk over for it, if you've been away, could have flown to a shed. Wọ́n lò ló padà báyìí tí ó ń ṣe mọ́tò ìyẹn láti jẹ́ pé ń tọ̀ yẹn ó ń bá kẹ̀kẹ́ sá ilé tí ó lè ju ti mọ́tò lọ. Lákọ̀ọ́kọ́ ìfún sọ pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mo dúpẹ́ àwọn tí ó mọ̀ mí ó yọ fẹ́ ní oyọ́ náà fi mọ̀ mí èèyàn kan kọ mẹ́sẹ̀jì kan sí mi bẹ́ẹ̀ mò ń ka ládẹ́ nǹkan ọ̀rẹ́ mi ló ń tàn má bínú orílẹ̀ èdè mo fẹ́ sọ yìí ó lóun máa dìde lóun máa sọ fáwọn èèyàn àwọn nǹkan tó ń mọ̀ ń pa ni oníkóló sọ oníṣe mo fún láyé kó ń sọ mo ní yẹ go ahead kó lọ sọ I'm a fun like person èmi ṣe ayé tèmi ni opportunity lásán ni mo ní and I use that opportunity wisely and honestly tọ́mọlẹ́ni tó wà honest pẹ̀lú ra èdè èmi ni torí mi tọ́ra ni tó bá wà ó lọ tí ò bá sí. Ní ilé iṣẹ́ tó ní dull moment ní láìpẹ́ èmi ṣayé tèmi ni mo ti ní àwọn tribulations tó pọ̀ tí ò lè garanti pé èèyàn lè dirú ọjọ́ ìtẹ́ ìbá ni celebrate mo ti ní àwọn ìṣòro tó pọ̀ ṣùgbọ́n gbogbo ìṣòro tí ó pọ̀ tí mo ní yẹn kò sí kankan náà àwọn ìṣòro yẹn tó jẹ́ pé àfọwọ́fà mi ni tí ojú wa ń tì mí ti máa fọwọ́ bójú nítorí pé àfọwọ́fà pẹ́lòmíì ṣe fúnra ẹ̀ tójú wa ń tì tí ò lè stand the public ló ṣe lọ para ẹ̀ either ó mu ti para ẹ̀ either ẹ̀mí ò lọ lo drug ó sì ní para ẹ̀ to death ó ṣàṣe kankan fúnra ẹ̀ mi ò ní just inflation fún ọmọ mi para mi I did never do what I should not do. You can't be a blessed somebody like me that started singing professionally and making money from music at the age of 15. I started seeing money
when I was 15 years old professionally, and I combined many other works. Which I will hear me. Told on the fury of him, change to fissure of. See how we heard it. A woman to live in the master of them, or live in the men's sorrow years back. Bang, she occasion me who bore it, but the million in your eyes who had a lie, look bad. They look bad on me, no, they look bad me, you know, you're poor. Motive inside here, that's it. Tollgate, but I don't want to all open my salos evil me. No, she show. What how smart me. That's why I'm going to be broke to my project. The truth of it is, Timaria wants you on Chapolin. Matuo, Matuse. Honestly, Matuo, Matuse, when Tobashia, Molini. If you all that year, you feed million, Mewara, no one. Ala ko le ba do wa ju mi to pon mi le gan ma tun fun lowo kun nkan yen lai je ko fun mi nkan because o n wa owo lo o pade yi o ba lowo na to be bira so ma gba owo yen lo ton ma ko te mi yan sile sugbon ti ko ba si yi nbe gbogbo to wa lowo yen asan ni wa tun ma bi awon eyan kon wa be na emi o de mo bi ran se I don't know, but mama, okay, what gonna be definitely will be. He only want my shoes just to enjoy. But then you will be like you know, will be. The boy in your hand will need to enjoy it. It's just a matter of fun. Everybody catching fun. I want my mama to be free. All that happened in Vegas ends in Vegas. What they mean is to buy that money, let me lose night out. You to pass the line, unless I was on my delay. You don't owe anybody an explanation. To buy the labor, be a person who got two men who were invited to wait on. While my young woman, you must be begging for you to go. That key move at all point. Commander, any book on your life, could compose broad smile. Come in, my declaration, it was funny, really nothing. I just remember something. Calculoni, I'm going to shake. See, who are I? Yala, police of me, I'm between the submarine. Àwọn ọmọdé máa fi olóyèdè dàbí ṣe òun ni wọ́n ń pè ní ọ̀rẹ́ òtítọ́ ọ̀rẹ́ tí ò tọ́ra wọn jẹ́ because mo discover earlier enough ipe ohun tóbìnrin máa ṣe lóbìnrin máa ṣe kò sí nǹkan tí ẹ lè ṣe sí ẹni tó so aago mọ́yàwó ẹ lọ́wọ́ tó fẹ́ fi mọ time tó lọ at the time to make bada to be possible ko so agosi oju di fun ko fe bi so ta lo sile fun abi ta lo tilekun the fact is ogun suko ku akaso lori suko ara won omi eko eko ni o kan tore ni o dan ni lawo in to ba ri lori in to ba ri pa wa pa boda life enemy kan wa bi ba yin wo mi o so fun mi pe jo to n ba ri eni ti ohun to n se anything pelu iyawo ohun o lohun a pa onito wa para ohun wa pa iwo ohun wa bu serin mo rẹrin gan mo rẹrin kí ló pa mí lẹrin n tó pa mí lẹrin ni pe oye ayé ò tí yé mi kò sóbìnrin tó ń ṣe lánàá tẹ bá pe oníkálukú tẹ bá fún ọ ní opportunity owó láti ẹbí wọn sọ kí ló fa tẹlifí ìdè ṣe lánàá wàá gbà. What about the woman who supposed to never come with no satisfaction, nothing? But then die in silence, but it's of anybody. Though you're calling justification, but the truth of the matter is, don't even my wife here, my wife here, but darling, already, so I'm going to show you the letter, I fear, to bank you away anything, question me, look on the check, and all it's simple. My church is because the church is the one tell me, won't tolerate me. O tore to ba tele ni but so wa won ti ba ti fija bi se phone na wa catch I catch phone me and we continue catching our phone I don't respect I need the guard for our I dey wa catch phone here for life na wa catch phone here as long as Olorun ba yan there me bo se wa to ba so mo to ba so mo Ibadan to en ba be fun any highest gift to en ba so mo Ibadan o dey mo gbo so wa òun ò ní kọjá báńdì èyí tó máa fọ́n mu òun ò lówó tó ń bẹ́ẹ̀ náà ọ̀rẹ́ mi ní rédíò àti tẹlifíṣàn tó bẹ́ẹ̀ náà ọ
àwọn ọ̀nà ìfẹ́ rédíò ìfẹ́ tẹlifíṣàn kàṣí tó ló fẹ́ àkọ́kọ́ wá ní pé kí ló ṣẹlẹ̀ ṣòfowó tó ọba kọjú nígbè lọ́bì kan sọ́ọ̀nà ẹ̀rọ bá dúró àwọn àdàwà pé wọ́n tó ìta wí ti pẹ́ ìbọ́lọ́wà èémú ní èkó ìbọ́lọ́wà òwàlé òwà lọ́kọ́ta àyẹ̀nsì bíi ìta wí ti pẹ́ ó ti dé abẹ́lé ṣe mọ́tò mọ́ géètì bó bá dé akamọ̀jà náà ni bó bá kọjá ni òun àjà kò lówó láti sọ ó bẹ̀rẹ̀ lọ sọ́dọ̀ bàbá láàánú ṣáàpù kìfà ó wò pé kí ló ṣẹlẹ̀ owó tó fẹ́ wàá yí ó dàbí ọ̀rọ̀ rẹ̀ mi kan náà ni ọmọ pàbínú ọmọ sọ yẹn tí ẹ bá ti rí ìyẹn bá ra ara ìbáyé báwọn yìí ṣe a ṣe buy one get one free meanwhile ó ti máa sọ fún one free yẹn pé ìwọ gbọ́ngbọ́n mi ìlówó ti fẹ́ fún ẹ ṣùgbọ́n ṣọlọ́rẹ́ yìí tó bá lè fún mi ní ọ̀rẹ́ yìí òun ló máa pa owó tí ìwọ àti ẹ tẹ̀lé máa fi gbára tó tẹ ẹ lọ́rùn tó bá ti tẹ ẹ lọ́rùn adẹ́dẹ́kàdọ̀ ẹ̀dá ẹ̀jú ní olóyè olóyè má bínú ọmọ má bínú ní ìmọ̀mọ́ náà àwọn kan ṣe kúrò ẹ ti sọ ẹ̀fọ́ aláàbò láti sọ iwájú ìyá ẹ máa ń ṣe olóyè gbogbo wọn náà ń ṣe yìí àwọn catch fun life wa ó lè pay off in what sense ó lè kàní trust àti respect síra wa that ilé làkàn ṣe ibi kẹ́kà ti serious àmà serious like you rightly said ibi kẹ́kà ó ti launch at me tó bá dé nsìn àmà mú mi sí àtúntọ́ sínú àwa lójú àwọn boys kò kọ́ máa sásẹ́yìn ní everybody opportunity for them to go home akọ̀bẹ̀ sí ń jáde káwọn ìdí pé káwọn ti wọn mọ́tò ẹ̀ wọ́n ti fà mọ́s story ìjọ kejì náà máa gbọ́ pé àwọn wòlíì méjì tán jà yẹn ṣe é kẹ́tẹ̀ wọ́n ti jọ ṣọmọ ní ọ that is just sage à ń ṣayé wa ni ó lè máa sòótọ́ ó máa sọ pé mi ò ní gbọ́ òun ní òde ní wọn láàbọ̀ so máa wọ̀n kún tó bá ní ọ̀rẹ́ be good to your friend by all means gbogbo obìkíbi tó bá mọ̀ be good to your friend in the end ó máa jẹ́ kí bond tó wà láàyè kó strong gan oh yes àwọn èèyàn máa ń ṣàwọn nígbà tó lọ́mọ méjì ìwọ lọ́mọ ọmọ tó ní ó lọ́rẹ̀ ọmọ ìkẹ̀lẹ́ ò lè ṣayé láìsọ rẹ̀ ìwọ òde mí provision fún ọ̀rẹ́ ọmọ ẹ̀ ìwọ ọmọ òní gbádùn ọmọ ẹ̀ àbí mẹ́ta kò yá ṣe kí ni ṣayé fóun náà káyé máa lọ ayé ṣì lọ náà ni akéèmà jímọ̀ bù akéèmà jímọ̀ bù ànádá rí máa ń bẹ̀ another human being this guy can talk oh my gosh Akim Ajimobi can talk and yes let's give that to Ajimobi family tomorrow we go to heaven I'm going to have a good one can you share when you look on Jimmy Van Damme yeah one up okay now to buy heaven kick it start let's see olówó ló máa rìn ìwọ kẹ abẹlé náà bọ tó ṣọjú ẹni dé ẹni táì ó lè mú ọ always guide me jáwá 5 or 5 but he's such a good guy he's a guy that will blow hot yóò mú pàwọn blow hot tó bá rántí ọmọ ti bí ní new york ọmọ tó mú lọ sílẹ̀ lókè ní ti láàyè ń gbé lọ ọkọ yẹn ọmọ rántí ọmọ yẹn ọmọ tó mọ ọmọ yẹn máa kọ́ káyé ọdún ọdún bẹ́ẹ̀ fọmọ yẹn ṣe ọkọ lè gun apá mọ́ lè gun apá ìlò dúgbogbo ẹ̀yọ tó gbọ́ bí ẹ̀yọ yìí a ti ṣe oríṣiríṣi nǹkan a ti ṣe good things bad things wrong things but the end of it is àwọn kan tó keep life going yẹn o ní gbàgbàkúgbà pẹ̀lú ọ̀rẹ́ yẹn olóòrùn ní ṣe ìṣekúṣe pẹ̀lú ọ̀rẹ́ yẹn fine. Ìwọ ni Mr. Holy but the truth of it is nínú ara ẹ ohun kan tó ń ṣe táyé ògbọ̀dọ̀ mọ̀ pẹ̀lú ẹ èmi ní nǹkan tí mo ń ṣe táyé ògbọ̀dọ̀ mọ̀ oh yes mi ní nǹkan tí mo ń ṣe táyé ògbọ̀dọ̀ mọ̀ mi ń ṣe gìrìwò kí ló ń pè ní gìrìwò gìrìwò ní kẹ́hìn fi pápó fi pín ọmọ mi now I won't do that I'll use my mouth to talk to you and I'll beat for the no beat for whatever
I don't know. So I catch one in Ayeshino. After today, now you realize one man's food is another man's poison. Almost all of you and me, your best friend, will never be a queen in a year. Tell them I live happy life. Come and be my life, Marika Brown. I hate our name, but can you go by only afford you one patani? Tabaco Durawa, I wake up. Tabani Massive Rawa, I kill our whole and all that. I land guy Garawano, and that's it, life will run on here. Ugwe Barawaba, I thank you for the support, for the love at all times. Thank you for the time you spend with me. Thank you for the money. Thank you for taking time to listen to good music from me, as God has blessed me with good music. I want to thank everybody once again for coming, taking your time to wait, taking your time to listen to all these garbage and nonsense that we call Batinu. Don't talk about it. Is it bullshit? Baby, I think you got me right. Is either it's bushy or bullshit? Thank you.
agora eu vou ver tudo bem. Vem ver tudo bem fundo. E comenta. A mão vini, tinuga, e aí que não. Doribe, eu estou com a Lucia e eu com. E eu não consigo ouvir. Tinuga, lá te banhei. A mão é, a mão é, a mão faz. A mão não put birthday together. A mão celebrate for me. Even at very many point of the time, you ever expect a rigo. E para mim, uau. E que lá o abuê lá se coi cachorro lá se pan e para mim o lá se church você não tinha só bebê tinha um bom por bebê um deja e eu tô bem deja mati tio tô de um ali o Thomas o fumo o ade deja o Nitelli titi não é uma fim pai você não tinha só fumo até tô bem lume giliti e me o lume giliti tô bem lume tô bem o ade lá se church o ade lume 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 o ade quando todo mundo fumo do lio fe o lo in company pe to ba le invite se no system ni bi yo wa do ba ni lati church awon do ti wa won se soji nkan wa jade nbe ma pe ba orisi wa yoro ti ni lo jade kino ni ka se won la ma ra aso pa mefa won la ma ra kini gbogbo nti o ba fun to ba wa lowo e to ba ko mo lo njo lowo iyen kon kon ni ebo ruru nbe gbogbo nti won fe mu pe yen ni buruku. E momento o bate toba o do tiro é bonhe, e é tiro é que tem nhe, o tu di ba mi, com chas com nhe, tu ma chele mo. A la bupo ni chele o iwa. Tu li mam colori, mi moron tau ni chololi, mi o. Tu ba deja, tu li, ti in leso, muslim ni mi la ye. Ti, i kuma vi kole tu nye vai, e yo ni mo. Aye ta wai. Along tea with one pay. Tama war alone that I'm fighting for the couple of top of the new one. I'm here for the one. Tama war alone that I'm along the car. Wow, come on, Kapusi. Don't you pay what all I'm more alone? Holy see. Very many people don't lose the church. I mean, lose the machinashi. Walking with you better, you will worry about your style. Que lá onde a nós não o batizamos o rosinho grupo o lento o pondo o binu me sai o rosto do bicho aí me sai limousine me sai anything todo o baixo dele baba boa o lo viu valo troca aí lo aí gente não e quando o batizado sai o lateral o rosto lá nesse lado se diz quando o barim outro ia e não vem a ver definitely o mate. I don't you shit here, I'm busy low, I'm busy my signing up. In the worst delay, it was a pay. Come out of the motor, papa, right? Come on, keke, look, papa, right? Keke bicycle, not even motorcycle. Keke bicycle, they're going to die. Walk up for it, if you've been away, go to a few room, go to a shed. Come on, look, papa, right? Change your motor. You're not there, don't tell me. Room back, I can sign it. O ni duty moto lo la ko ko e fun mo so ko nfe dupe lo awon eyan mo dupe awon ti o mo mi ko yo fe ni oyo na fi mo mi eyan kon ko message ko si mi be mo kan ate ko ore mi lo nton ba bi mo ile mo be so yin o lo ma dite lo ma so fa mo eyan awon kan to mo pa ni la mo ni ko lo so o ni se mo fun lai ko mo so mo yeah go ahead. I'm a phone-like person. Initially, it's a mini. Opportunity that's on the money. And I use that opportunity wisely and honestly. Tama and do honest, but you like a mini. Tell me, Toran. Tobawa, hold on. Tio Bassi. Need a shell, don't need all moments in life.
emi saye temi mo ti ni awon tribulations to po ti o le guarantee pe eyan le di ojo ojo ta e te ba ni celebrate mo ti ni awon isoro to po ṣugbọn gbogbo isoro ti o po ti mo ni yen ko si kankan na awon isoro yen to je pe afowo fa mi ni ti oju wa nti mi ti ma afowo boju tori pe afowo fa pelu mi se fun ra e toju wa nti ti o le stand public lo se na para e aida o mo ti para e aida mi o lo lo draw o si ni para e to death o sha se kankan fun re mi o ri just invitation fun mama mi para mi I never do what I should not do. You can't be a blessed somebody like me that started singing professionally and making money from music at the age of 15. I started seeing money when I was 15 years old professionally, and I combined many other works. Musha Musha helped me. Told on the fury of him, change to fix off. See how we know that. Years back, panche occasion we hope for it, but the million ni joy is born of liar, look bami. They look at me, no, they look bami, you know, poor. Motive sign a latchy toll gate, but I don't want to all open my salos evil me. No, she show. What outsmart me. That's why I'm going to be broken to my Makoya. The truth of it is. Ti mari awon ti won shapole mi matuwo matuse honestly matuwo matuse fun en to ba se apole mi if you order ti eyan fi million mewa ra lowo mi tala kun le ba de waju mi to pon mi le gan ma to fun lowo kun nkan yen lai je ko fun mi nkan because o n wa owo lo o pade yi o ba lowo na to be bira so ma gba owo yen lo to a quarter million sile ṣugbọn ti ko ba si yi pe gbogbo to wa lowo yin asan ni wa tun ma bi awon eyan kon wa be na emi o de mo bi o se top owo I don't know but mo mo pe what gonna be definitely be iye le wa mo se se ti mo se yen o le ri obin le joju mo obin te ba ni around ni lu won se ni ra. It's just a matter of form. Everybody catching form. All that happened in Vegas ends in Vegas. What it means is, to buy that money, let me lose in night out. You to buy shell, la, ni unless I was from like dealing. You don't owe anybody an explanation. To buy the labor, be a person who got treatment. Go away. Go and do it on. Go and make your money. Nobody do. Most of the people who should be in the house. That key move at all point. Come on, darling. Come on, jump on that bed. Come on, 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 mo discover earlier enough ipe un to bi ni ma se lo ni ma se ko si nkan ti e le se si eni to so ago mo yawo e lowo to fe fi mo time to lo ati time to ma pada to ba possible ko so ago si oju idi fun ko fe fi so ta lo silekun abi ta lo tilekun. The fact is ogun suko ku akaso lele suko ara won omi eko eko ni okan ton re ni on dare na in to ba ri lori in to ba ri pawa pa boda life eni mi kon wa mi ba yo ngomi o so fun mi pe jo to n ba ri eni ti un to n se ni ti pelu ya o o lo wa pa ni to wa pa ra wa pa yo wa bu se ri mo re ri gan mo le ki lo pa mi le do pa mi le ni pe oye aye o ti ye mi ko so bi do se la te ba pe oni kaluku te ba fun oni opportunity o la te bi won so ki lo fa te lo mi vision la baba what about the woman to so ko sun le pe ko mo pe
no satisfaction, nothing, no, nothing, nothing. But then he died in silence and disobeyed anybody. Though he according to justification that is Shirami, but the truth of the matter is, don't even my wife here, my wife here, but me, darling, eventually, some mother has shared the life and affair, the whole law. To ban fit away anything, question me, a little more, you can check and done it. Simple. My church is because of my church, the man tell me, won't tolerate it. Won't tolerate it, the man tell anybody. So I won't want him to be that we share fun now and catch, me, and we'll continue catching our fun. I do respect, I need God for that one. I never catch phone here for life. For life, I will catch phone here as long as I don't buy your day in me. But you why? Don't buy your phone. Ah, vous voulez aller payer le chemin. Je vous. Je suis un peu plus fort. To buy it for me near the age, or look at my woodsy or what's here. So tell them to what you tell them, I need to cut them. I tell them, you know, our catch fun, life one. What they pay off, in what sense? What they can be trust and respect, see that one. That, it ain't a conscience. If you get catch serious, I'm not serious. Like he rightly said, if you go to lunch at me, to buy this thing, I'm a mommy, see, at 2,000, I'm a little you, our boys will come as I say, in everybody. Opportunity for them to go home. I come and see, Jani, now we take a look at one more thing. What if I move? Story is joking in our bubble, how will you meet it on there? So you get it, I'm just showing you. That is just it. I shall you one, but the master talk, who must be new, who know the new one. So my mother, to buy me or here, be good to your friend by all means, but we'll be giving you the mama. Be good to your friend. In the end, who my jacky born to an army, go strong again. Oh yes, yeah. I mean, I shout. But you know, maybe you want to know. I'm not only honor. I'm like a little shy. Life's for him. He won't have a provision of food or your money. You won't have a balloon or money. I'll be better for you. I should be shy. Oh no. Can you my love? I wish you no money. I can't imagine. Akim Ajumobi, another human being. This guy can talk. Oh my gosh. Akim Ajumobi can talk. And yes, let's give that to Ajumobi family. I'm going to go to the house. Oh, poor, you're back in Kiletan when you're
ṣùgbọ́n ẹni tó bá ń ṣe pé káwọn èèyàn má bọ̀ mí látara rírí pọ̀ pẹ̀lú àṣírí àìpé ìmọ̀rí àmì nítorí pé kò lè ṣọ̀rẹ́ mi ò bá jẹ́ káwọn èèyàn bú ẹ kán pè ẹ́ nìkan tó máa pè ẹ́ ẹni tó bá dúró lọ bá dúró tó bá wà proud of your friendship and relationship with your friend careless about the saying of anybody and ìyẹn tí ló kẹ́ ṣe tó wú orí mi gan ó wú orí mi àmì nígbàgbé ọjọ́ èmi ó ṣe ń kọ́ yẹn pẹ̀lú àwọn tí wọ́n jọ put ìjókòó yìí together wọ́n ti sáà wọ́n pẹ́ gidigidi lọ́wọ́ mi ẹ ṣe gan ọlọ́run ò ní dójú tẹ ẹ náà ìtẹ́tọ́ẹ̀ láti ṣe ni pé alára ọ̀rọ̀ ẹ̀yìn ń kíkún àìsùnkú àìwọ̀ kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi há òfin èèyàn níṣẹ́ ìmíyìn láyé níbi ṣe bí gbogbo wa pátá ní ìmọ̀lá ẹni tí lè mọ bá lè bà láwọ òkè lè bà ká nǹkan tí ń tẹ fi àpèjọ tẹ ṣe ń tẹ fi ṣe nìyẹn tinúkẹ àti gbogbo àwọn ọlọ́wà ikú ìyá samuel gbogbo ẹyin andawi àti gbogbo ẹyin sisters lè jẹ ọdúpẹ́lọ gbogbo ẹyin ẹ ṣe gbọ́n ní ọlọ́wà tó ti nǹkan kejì òun ni gbogbo ẹnikẹ́ni tí wọ́n sọ fún fáwọn fẹ́ ṣe oògùn báyìí tí ò discourage wọn tó encourage wọn torí pé ẹni tá a rí láàrín ìjẹ̀bú máa ń sọ̀rọ̀ fún àwọn ìjẹ̀bú wá ní wẹ́nìyàrá rẹ̀ kò sọ̀rọ̀ nínú rẹ̀ ìyẹn já sí pé òmìnira olóòlé yìí ò ní ẹnìwọ̀dì nítorí pé kó tó lè mú ipò òmìnira ẹ òun láti kọ́kọ́ bójú ẹ̀ báyìí kó láwọn èèyàn bẹ̀ ìgbà yẹn gangan lólé èèyàn gbogbo ẹni tó sọ fún tó ẹ̀kọ́rẹ́ ju bí wọ́n ṣe kan yìí wọ́n fẹ́ mọ bí ẹ̀ṣẹ̀ tó pẹ̀lú wàṣíù yẹn ni gbogbo àwọn tó wá bíbà yìí láti ìrọ̀lẹ́ málẹ́ tó kó tó tó bàjẹ́ àwọn èèyàn ti wà ń bí awágún òtí ẹ̀ tí kò ní ìjẹ̀bọ́dé mo tẹ̀ mọ́ pé ọ̀rọ̀ ìlú apín sí méjì mẹ́ta àwọn kan máa dúró lórí pé òfin ìlú dúró ìdíwò yìí kò wá mọ́ lọ́nà àbíkún yẹn pa má dẹ̀ máa lọ́lé wọn àwọn yẹn wà ń bẹ àwọn tó máa tán ní ìrò pé bó bá jẹ́ aago márùn-ún ni òde yìí tó túká tí ò wá bí ìgbà yẹn ni máa ṣe gègéde wọn àwọn yẹn náà wà ń bẹ àwọn tó wá ń torí pé gbogbo ń bẹ tó catch fun àwọn náà wà ṣùgbọ́n ju gbogbo ẹ lọ atẹni tí ò ní sùúrù àti wá atẹni tí ò ní gbàgbọ́ pé wàṣí máa wá atẹni tó pé yègèdè ló fẹ́ ṣe bẹ́ẹ̀ ìfẹ́ ni gbogbo ẹ náà ní ṣe gbogbo ẹ because opportunity làwọn èèyàn ní to be closer to me kò sí nǹkan táwọn tó súnmọ́ mi lè sọ tí gbogbo àwọn èèyàn bá fún wa ní àǹfààní náà tí àwọn èèyàn ò tijú atẹni tó lè jáde bẹ́ẹ̀ lọ́gbẹ́ ní tó máa bèrè tó bá bèrè ẹ gẹ́gẹ́ tó ni ó lè gbìyàn lára bí abẹ́rẹ́ but the truth of it ni pẹ̀lú èèyàn tiẹ̀ jáde sọ àdúgbò fọlọ́ ń pé ìfẹ́ tẹ́ fi wá mi báyìí ó jẹ́ àwọn ọmọ tó gún mi lára láti lè wá ordinarily ni ti dá májẹ̀mú láti beginning of last year 2016 gbogbo àwọn èèyàn mi àwọn lieutenant mi right and center gbogbo ń bí mi pé bọ̀bọ̀ what are we doing your 60 is coming a lot of people wọ́n ti press mi wọ́n ti tẹ̀ mí nú wọ́n ti ṣe oríṣiríṣi kí la fẹ́ ṣe fún 60th I never said to anybody one singular thing I never said to them we are not doing anything I just keep silent and I keep mum and kò sí reason kankan tó mú mi keep silent and mum is nígbà tí wọ́n máa ń pẹ̀lú ìfẹ́ mo ti dá sí birthday mi gbẹ̀yìn the last birthday tí mo celebrate was my 40th birthday 20 years ago.